Gbogbo orí adé tó wà ní ìgbàlẹ̀ pátápátá mo kí yín o. Ẹ kú àmójúbà ọmọ yín, ọmọ tí Ọlọ́run Olódùmarè kẹwàá pẹ̀lú ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire, Olúọmọ, ọmọ tí Ọlọ́run dá fún wa nítorí pé tá bá bí ọmọ tó láyà àbùṣe ó di bùṣe, torí àyà níní ó ju ògùn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tẹ́ kọ́ orin pẹ̀lú Sunday Ìgbòho Òòṣà. Gbogbo ìgbà tí a ti ń sọ̀rọ̀ nínú gbàgede yìí, àwọn orí adé wọ́n ti ṣàdúrà fún, ọkùnrin ti ṣàdúrà fún, obìnrin ti ṣàyẹ́sí ẹ̀ ní tó jáyé ojú bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n àwọn tó kọ́ orin pẹ̀lú ẹ, kí ló ń jẹ́ Sunday Ìgbòho? Kí ló ń jẹ́ Ìgbòho Òòṣà? Tó bá wájú, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, tó ẹ̀yìn, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, èyí tó ń jẹ́ Ìgbòho Òòṣà nìyẹn. Mo wá ń fi àkókò yìí, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tẹ̀lé Ìgbòho Òòṣà. Ẹ̀yin ní èjìká tí ẹ jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹ̀. Ibikíbi tẹ́ bá wà ẹjọ́ ẹ dìde, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Torí kò sẹ́ tó pọ́n yín lé ẹjọ́, ibikíbi tẹ́ bá wà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé, mo mọ̀ dáadáa, ọmọ mi tó le náà ni. Òrìṣà máa ń bí ọmọ tó gbọ́n, ó máa ń bí ọmọ tó gọ̀. Gbogbo yín mo ti rí, ẹ rò pé mi ò mọ̀ yín. Ojoojúmọ́ ni àkìtàn máa ń gba ọrẹ. Ṣùgbọ́n ẹni tó bá lójú inú á tara gírí pé ọmọ tí ó da ìrẹsì ẹ tó da àkìtàn, nítorí pé tibitire la dálé ayé. Ọlọ́run kẹ́mi pẹ̀lú nǹkan kan lórí ìtẹ́ Oòduà yìí. Ẹni tó bá ní sùúrù, tó bá farabalẹ̀, ojú tó farabalẹ̀ á rí mú. Gbogbo yín ni mo mọ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé à ń sọ Sunday Ìgbòho Òòṣà, àwọn tó wà pẹ̀lú ẹ̀, àwọn tó rọ̀ pẹ̀lú ẹ̀, wọn kì í sábà dúpẹ́ lọ́wọ́ wọn. Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ dìde. Mo fẹ́ fàsìkò yìí kí ẹ ṣé púpọ̀. Ẹ má rò pé mi ò mọ̀ yín o, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mú mi, ẹ ti rí mi bú dáadáa. Ẹ mọ̀ yín dáadáa. Tẹ bá bú mi tó báyìí, màá kàn máa rẹ́rìn ní pé òye ayé gbogbo yín. Torí pé bó ṣe rí lára yín ni, tó kú bá ti hó ruru báyìí, ẹ tún máa wá ruru yín. Orírun gbogbo àgbáláyé nìyí. Ó ti fẹ́ ojúmọ́ kan báyìí
ní àkínnáwọ́ sáwọn aláṣekú wa láti ṣe ètùtù. Ṣùgbọ́n ní ìgbà kan lójú Ifẹ̀, òkùwò ọ̀nà máa ń lò. Tó bá dífẹ̀ tó ṣe yángayánga, wọ́n lè mú abáyà, wọ́n lè lọ fi ẹ́ ṣe òkùwò tó jẹ́ fẹ́ nìyẹn o. Tá a bá pa ìjì báyìí, tá a fi hàn ìjì, ẹ̀rù kì í ba ìjímèrè bàbá ọkọ. Ojú Ifẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn ni wọ́n máa fi gbìwọ̀ lójú Ifẹ̀. Ó wà lórí kì í Ifẹ̀, ṣùgbọ́n àwọn baba ńlá wa náà ló ní tó gẹ́. Ẹnikẹ́ni tó bá fi èèyàn gbìwọ̀ ní ìsìn, apẹ́lẹ́wọ̀n bí ọ̀bọ. Ìjọba amúnimóògùn. Ìyẹn ni mo sọ fún gbogbo ìgbà yẹn pé sùúrù lọ́jọ́ tí ọmọdé bá ń gigi nígbó àbámọ̀bí tó máa wó sí. Sùúrù yẹn òun ló wá dé báyìí nísìnyí. Sùúrù yẹn torí ó ṣe jó yín lára àgbà yẹn, ó jó yín lára torí ẹ̀ náà lè ṣe bú bàbá yín, lẹ bú tẹ yín, lẹ bú gbogbo yín mo mọ̀ pátápátá. Ìyẹn ò ní pé màá fi ṣe àléébù fún yín torí bó ṣe yé yín mọ̀ nìyẹn. Èmi kọ́lọ̀ ń kúdẹ̀lẹ̀ fún ààrẹ wa orílẹ̀-èdè àná nítorí ọ̀rọ̀ yìí àti gbogbo tó ń ṣẹlẹ̀. Mo lọ bá èmi òun àtọlọ́run ló wà bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n tí ọmọdé tí ọwọ́ ẹ̀ bá ti di ikú dà, òun ní gbèrè tó pa bàbá ẹ̀. Nítorí wípé ọ̀rọ̀ wa nílé Káàárọ̀ Oòjíire ọ̀rọ̀ tó lẹ́gẹ́ ni. Ọlọ́run ké wa, àwa ni àkọ́kọ́ fún gbogbo nǹkan. Ní gbogbo ọ̀ràn adúláwọ̀, àwa la láṣà, àwa la máa ṣọ́wọ́, àwa la kọ́kọ́ wọṣọ. Gbogbo ọ̀ràn tó ń wọṣọ, àtọ̀rìn wa ní gbogbo àṣà aṣọ wọn. Ẹ lọ ṣèwádìí pátá. Ṣùgbọ́n àṣà wa káwọ sanyẹ, káwọ fi, kádé fìlà méjì ajá. Àwa la ní àṣà yẹn. Sunday Igboho ṣá, sùúrù la máa fi yanjú kíní ni. Pé ká fi sùúrù tọ̀, wọn ò fẹ́ràn wa, wọn ò fẹ́ràn wa, wọn ò fẹ́ràn wa. Ọkọ ló gba ara gbogbo ẹni láti dàrú ní owó láti tó gbogbo. Àdúgbò lọ́wọ́ náà pé òun gbogbo lọ. Tèmi yé mi o, pé tó wà lẹ́gbàá yẹn ó lágbára, ó lé púpọ̀. Ṣùgbọ́n àdúgbò lọ́wọ́ lọ́hùn, gbogbo lọ́wọ́ ọ̀tẹ́ yìí àti ọlá lúkọ̀ tó gbogbo yẹn lọ. Ó lé jù báyìí lọ. Ṣùgbọ́n Ọlọ́run tó wá kẹ́ wa, ààrẹ orílẹ̀-èdè wa tó wà bẹ́ẹ̀ ní sí ọmọ Káàárọ̀ Oòjíire ni. Tó dẹ̀ fẹ́ràn bí tó ti jáde wá, tó tọ́ ọlọ́run sọ fún yín, ààrẹ wa ó fẹ́ràn bí tí ó ti jáde wá. Ọmọ Káàárọ̀ Oòjíire ni kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ alátúnṣe ní èmi ò kì í ṣọjọ́ ọ̀rọ̀, ẹ̀jẹ̀ àfi sílẹ̀ bẹ́ẹ̀. Kò yí ọ̀pọ̀lọpọ̀. Sùúrù tó lọ́jọ́, ọjọ́ iná ni gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run kẹ́ Sunday Igboho púpọ̀ Igboho ṣá. Ọlọ́run kẹ́ ọmọọ̀rọ̀ gbé kalẹ̀. Ó ní ọpọlọ. Olóyìnbó ló gbé ká máa lọ iléèwé, ká máa lọ kàwé yunifásitì. Èyí tó ka ju ìwé yunifásitì lọ. Ọlọ́run kẹ́ láti gbé ọ̀rọ̀ kalẹ̀.
kò mọ bí wọ́n ṣe ń bá àwọn àgbà. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ibi tó lọ jìnnà, gbogbo tẹ fẹ́ fún ìlọsíwájú ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Kò sẹ́ni tó fẹ́ tó yín tó mi, kò yé ọ̀pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n tí o bá ní àwọn tí ò fẹ́ràn tó bá súnmọ́ tó fà wọ́n mọ́ra, ibẹ̀ yẹn ni wàá ti mọ ọ̀nà tó tún máa gbé gbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀tẹ̀ pé ó gba ogun yẹn lọ. Ọlọ́run Olódùmarè ló bá wa pẹ̀rọ sí, ó lè bí báyìí lọ. Àwọn míì tó jàjàngbadì lọ́wọ́ ìfihàn o. Inú fún ẹ̀dọ̀ fún náà wà. Àwọn ni wọ́n tẹ̀ tó ní kọ́ Sunday Igboho wọn mú àkáǹtì ṣe bá tó bá gbé wọ́n tẹ̀ ní òòlùwà wájú bàbá ẹ̀ báyìí. Wọ́n tẹ̀dí àwọn agbẹjọ́rò lọ́ọ̀yà káfí gbogbo ẹ̀ kan ti wé wọ́n tẹ̀dí ìwé ni a dẹ̀ máa yọ kúrò bẹ́ẹ̀ ó ti ṣe é ṣe. Wọ́n tẹ̀dí lọ. Àwọn kan wọ́n tẹ̀dí wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí. Ṣùgbọ́n ò sí náà ó ṣe wà pẹ̀lú àwọn èèyàn àwọn tó nífẹ̀ẹ́ tó dúró tiẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ yín o. Wọn kì í sábà rántí yín Sunday Igboho nìkan ní ṣá. Igboho òòṣà àwọn ẹ̀yin gángan ló ṣá. Gbogbo yín kọ́ ìdí ọmọlé gbogbo yín kọ́ ẹ̀yin gángan ló ṣá. Ọlọ́run Olódùmarè ò ní yà yín bí ọmọ Haúsá. Tabari dàkejì ẹ̀ tẹ́lẹ̀ àyèdèdè tí gbogbo yín lẹ́kúrò lẹ́yìn Ìgbòho kò sí tó kí o ṣàmọ́. Ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o. Ó tó gbígbá bá ṣe gbé igbá ẹ̀ la máa bá gbé. Lótìtọ́ àti lódodo, wọ́n bínú fẹ̀, wọ́n bínú mọ̀lẹ́kẹ́, Sunday ṣe báyìí. Mo ní kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Gbàkọ́sọ́ ló ń bọ̀, ó lé gọ́ngbà yẹn. Ẹ fi Sunday lẹ̀. Bóyá Ọọ̀ni bọ́dà ló pè mí ní o. Ẹ kì í ẹmu ẹranko bí rẹ̀ orúkọ. Ṣùgbọ́n ọmọ mílíọ̀n ni ọmọ ìtẹ́ ẹ̀ ni bó ṣe jó lára sí ni ó yé mi. Ẹ fìjà lẹ̀. Ìjà ò dá kọ́kọ́ fún alẹ́ Káàárọ̀ Oòjíire. Torí ẹ̀ ni mo ṣe máa ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ọbẹ̀ kì í mí pàápàá. Nítorí láti ní ìfọwọ́sowọ́pọ̀, ìrẹ́pọ̀ àti ká wà lójú kan. Òun la máa fi gbà ń tà máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe lẹ́yìn. Wá bá mi ní ìdàkọ́kọ́ mo dárúkọ lọ́ọ̀yà ẹ̀fẹ̀. Gbogbo màá wá mo bá mo ní ṣé o ṣe ní gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá wa yanjú pátápátá. Ṣùgbọ́n mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Mo sọ tèmi yé mi tó bá ogun yẹn lọ o. Nítorí òun jù báyìí lọ. Àwọn tó ti lérí léka, àwọn nínú ìwé wọ́n tẹ̀lé wọn, inú ẹ̀wọ̀n wọ́n tẹ̀lé wọn, wọn ò tiẹ̀ lè rí wọn ò lè yan káàkiri. Tó ń ṣe ìdàgbàdarí àjàgbádì, tó ń ṣe àjàgbára. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọlá ìmọ̀ kan. Mi ò bínú sí ẹ̀. Ṣé òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bí ọmọ tó gọ̀? Òrìṣà bí gbogbo ẹ̀jọ́ ni.
torí gbogbo wọn ló lọ́jọ́ orí wọn, wọ́n ní ìwúlò wọn. Akíkanjú ni ẹ̀. Iyì ẹ̀yẹ wa ní nílẹ̀ Káàárọ̀ Oòjíire, ó dẹ̀ ní rẹ̀ dà nípa ìlú. Ó ti pẹ́ tó ti fẹ́ wá, kó o ní wọ́n fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti pè mí ọmọ náà gbogbo wọn. Àwọn kan ní kó gbọ́dọ̀ wọ́n fẹ̀. Wọ́n wà bí o. Àwọn máa ṣe léṣe ni, àwọn máa gbẹ lórí, àwọn máa gbé lápá, àwọn máa gbé lọ́jà, àwọn máa gbé lórí, àwọn máa lọ. Àwọn kan tún pè mí mo ní ẹ fi Sunday lẹ̀, ẹ fi Sunday lẹ̀, Sunday. Ìrédùnmí ló dàgbà sí Sunday. Ọmọ ọ̀fẹ́ ní Sunday. Sunday ò ṣá. Gbogbo wọn ló pè mí. Bó ṣe ní pé ó máa rìn ní o, gbogbo ẹ̀ ní mo mọ̀. Ní Ojúfẹ̀, gbogbo wa la máa tú jáde Ìfẹ̀mọ́dẹ́kẹ́ wá, ẹ máa rìn dáàfin. Ó ṣe máa ń yéèyàn ju báyìí náà lọ, gbogbo ẹ̀ ní mo mọ̀. Ẹni tó ṣẹlẹ̀ sí ẹbí ni ó jowó lọ. Gbogbo àwọn bàbá ìwà àbí ká wá ṣèpàdé. Wọ́n ti lọ ní òun. Wọ́n ní rárá o, Sunday Igboho ń bọ̀, wọ́n ní ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jọ pọ̀lé. Tí gbogbo wọn jókòó yìí, wọ́n ní ó ń bọ̀ bí ẹ̀jẹ̀ àjọ pọ̀lé. Wọ́n lè ní ó dà bẹ́ẹ̀, àpamọ́ wa náà ni. Torí ẹ̀ ló ṣe ní kọ́kọ́ bá mi sórí fún ẹ̀. Nítorí ṣe kò ń ṣe ìjà tara ẹ̀ ló ń jà. Mo sọ̀rọ̀ lọ́wọ́ ní Ìjẹ̀rò ló ń jáde wí gbogbo wọn tẹ̀ ẹ̀gbọ́n tí mo sọ mọ́. Wọ́n ní Sunday ní òun ní ọmọ ní ìrìṣà náà ní wọn náà ló lè mú òun dání fọ́ ìrìṣà. Gbogbo ẹgbẹ́ tí wálẹ̀ wí ló lè tó bẹ̀rẹ̀ sí sọ̀kọ́ tí mo sọ lọ. Mo tún ṣàdúrà fún gbogbo ibi tó bá dé láyé wọn máa gba ìlú. Àwọn ọmọlẹ̀ kan wọ́n wá sójú Ifẹ̀, ìmọ̀lẹ̀ ọjọ́, ìmọ̀lẹ̀ òòrùn àti ìmọ̀lẹ̀ òṣùpá. Wọ́n gbára jọ, wọ́n ní báwo la ṣe máa jọ ṣe pọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lògo ti wá yìí. Ọjọ́ ní ògo tòun. Kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ dì lọ́wọ́. Ó ní asábáṣá, ọ̀rẹ́bọ̀rẹ́, àlọ́mútọ̀gà. Lójú Ifẹ̀, èmi ọjọ́ tí bá ti yọ báyìí, wàá yọ ní múlàmúlà la máa ń kí ọjọ́ títí dè ní tó kọ ọjọ́ bá yọ. Kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ gbogbo ẹ̀, ó máa yọ kedere ní ọ̀dọ̀ tí ló gbò ẹ̀. Ọjọ́ ṣe ń yọ tó ń là kedere, bẹ́ẹ̀ ni wọ́n máa yọ káàkiri àbálá ẹ̀. Òun tún dé, ó ní ìwọ́jọ́ àjọ òṣìṣẹ́ pọ̀, ṣùgbọ́n ògo ẹ àtògo tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ tún ni o. Ògo òrùn kò sí ẹmu àdárí ohun kankan tó máa gbójú sókè báyìí tó máa wojú ògo òrùn báyìí, ojú ẹ̀ máa fọ́ ni. Ògo tí òrùn ní tí ọmọ aráyé ò lè gbójú wọ̀ lójú. Lójú Ifẹ̀ náà ni ògo òrùn tó wà lọ́tọ̀, ọmọ aráyé ní fọwọ́ gbogbo ẹ̀ lójú. Òṣùpá ní ògo náà ọ̀tọ̀ ni. Tálẹ́ bá lé báyìí, òṣùpá ló máa lé déédéé ni. Ó máa dá dúró, ògo wọn á yọ kedere, gbogbo àgbáláyé ló dẹ̀ máa rìn. Kò sẹ́ni tó fọwọ́ gbogbo òṣùpá rí láyé, ọmọ aráyé ní fọwọ́ gbogbo ẹ̀. Ó ṣe é ṣe ni kó máa ṣe lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kó fi ẹnu kọ, òní ṣìṣọ, òní ṣìṣe, òní ṣìgbé, òní ṣìfọ̀, òní ṣìtàn, Olúwa yóò ní ìfọ́jú. Gbogbo ọ̀dọ́ ó yẹ àwọn èèyàn ṣe wọn. Aya máa gbà fún, oṣù àgbà fún, àjẹ́ àgbà fún, lẹ́wọ̀n yóò gbà. Àwọn tó ń gbé ayé gbà fún, àwọn òbí àgbà fún. Torí pé àṣà àti gbogbo nǹkan ìlọsíwájú ilẹ̀ káàrọ̀ òjì ló gbé dání. Àwọn aláṣepọ̀ máa gbà fún ẹ. Gbogbo orí adé àti gbogbo àwọn tó ti lọ fún àgbà fún ẹ. Ọ̀rẹ́ àti ọmọ àgbà. Gbogbo ayé òní ló fún ọjọ́. Àti gbogbo àwọn tó pọ̀ orí pẹ̀lú ẹ. Gbogbo ìtẹ́ bá dáwọ́ lé ọ̀nà ní àtúntò àwọn àlàáfíà. Gbogbo àwọn tó pọ̀ orí fún tẹ̀lé ẹ tó jẹ́ ìgbòho òrìṣà. Lágbára Ọlọ́run àwọn náà ní ṣíṣe, wọn ní ṣìjẹ, wọn ní ṣe, wọn ní ṣèfọ̀. Ẹgbẹ́ ní onígbà ṣe wọ́n ṣe, wọ́n ṣe nígbàgbọ́ ní ọ̀rọ̀ á nígbàgbọ́ ní àwọn náà. Gbogbo nǹkan káwọn náà wá tó fẹ́ fi dé ìrọ̀ láyé, Ọlọ́run Olódùmarè bàbá mi pèsè fún wọn. Nǹkan rere bí ẹgbẹ́ lọ́wọ́ fúnlẹ̀ káàárọ̀ òdìdé. Sùúrù la máa fi gbà ó, sùúrù la máa fi gbà ó. Lágbára Ọlọ́run Olódùmarè ẹ̀tọ́ wa á tó wa lọ́wọ́. Adéníkà òfin gbé wa pamọ́, Adéníkà òfin gbé àwọn ọmọ wa pa. Lágbára Ọlọ́run Olódùmarè àwọn ẹni bí tó wà nínú gbogbo wa, àwọn omi àwọn bá wọn tì wọ́n síta. Lágbára Ọlọ́run Olódùmarè wọ́n máa parẹ́ máa yí lára. Àwa Ọlọ́run Olódùmarè máa gbé òkú wa dáṣẹ́. Gbogbo àdáwọ̀ ni wọ́n máa yọrí sí i. Gbogbo tí mo bí èyí àrò àwọ̀ ọ̀gbọ̀n fún wa. Àríbẹ̀ àṣẹbẹ̀ àríbẹ̀ òun. Tó kó máa yọ owó dàṣẹ fún àṣẹ àná. Nítorí ó ti ṣe fún ẹ̀rọ, ó ti ṣe fún ẹ̀rọ, àmàlà ti ṣe fún ẹ̀rọ. Òun ló tó kú lórúkọ rẹ̀ Ọlọ́run Olódùmarè ọba kò ní í ṣe. Òkú sọ fún mi gbogbo àkáǹtì ẹ̀, gbogbo ẹ̀wọ̀n tẹ́ẹ̀kì gbà ó. Èmi àti agbẹjọ́rò rẹ̀ àsúnmọ́ra púpọ̀ fún bí ọ̀pọ̀ ìdìbò pátápátá. Ẹgbẹ́ Ọlọ́run ni à ń gbìyànjú wà á dàpọ̀ sípò. A tún jù báyìí lọ lágbára Ọlọ́run. Lórí ọ̀rọ̀ síkírọ́tì ilẹ̀ Yorùbá náà, mo lè fi dá ẹ lójú àsìmí lórí ẹ̀. Àsìmí lórí ẹ̀ ẹnu wa láti kò ààrẹ tiwọn ló wà bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o. Ẹ bá lè rò pé bóyá kò fẹ́ràn wa ní ẹ̀ka lòdì ọmọlúàbí ní ààrẹ wa. Lágbára Ọlọ́run Olódùmarè Ọlọ́run bá àgbàfọ́ ààrẹ wa nílẹ̀. Wọn ti ṣàìsàn. Gbogbo ẹ̀tọ́ wa wọ́n ṣe bá wọn mú padà díẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè á padà tán. Mo lè ní ìgbàgbọ́ pé nǹkan wa àti gbogbo wa lágbára Ọlọ́run Olódùmarè á lè tún padà bọ̀ sípò. Lágbára Ọlọ́run ẹ máa lọ́ọ̀rẹ́ ẹ máa bọ̀ nínú. Gbogbo máa lọ́ọ̀rẹ́ ẹ máa bọ̀ nínú. Gbogbo àdáwọ̀ ní ayọ̀ sí i o. Gbogbo gbogbo náà àrò ti lọ mọ́. Ẹ máa ń sọ pé ti ṣe é ṣe o. Ara ṣe é ṣe gbogbo o. Ẹ ṣe kíkọ́ ọ̀dọ́.